mo fi towo towo ki yin kaabo si budo labe orun strange but true. Se bi won ni ojo ti kirin ni ba ti gbe ti ewolu te we tagba tara ile tara oko na ni ba won jo kini on to re la le ti to ni o labutu yeke elubo oyo ope ni foluwa wi pe a sejo a mojo je mo ba en lalafia e na ba mi lalafia ajo atutujo mai buye degbera ki sagbara ti wa o ki sagbara yin ki sagbara temi na bi ko se atileyin eledumare ni die yi eja fiba fun adani waye to mu ko ngugbo ko ri bo ti se ri segu adisa mo yi ka o tun o mo yi tosi mo ba buru ba ipa igun won mo se eledumare ene ko so ti taye torun jumo pe bo ni gbogbo igba pata atoto iyo na ni sa lai dun loni tori wi pe eh oko gogi ninu opo meta to di eto imu lati ori radio Nigeria Ibadan wa ni odun gbogbo bi owo aso seyin na ni ajo yewo loni se gbagbe awon opo meta eta yi akoko ni wipe ka jo ma bi eledumare tu se tobi to si siwaju si ka keko ka si kogbon ati wipe ka jo ma bi ti duniya ta wa igan ibi to de duro ni pato ka ti mo bi ati se ba ati se we ko aye ati mo pe ene ko le iwe ko aye ja sugbon ni wo ba ta ba le jo we ka jo we ka ra yin o si ki wa wi pe you have done well baba fe bonu odun mo kan isele kokan ni ope de foluwa mo nki kaabo lo ko wo awon ti ajo wa ni enu ise ni ale yi lai se ku eni kokan ati ni ile ise tin po eto ipo na papa eyi ni College Media Lab Limited. Mo kin kaabo le kan si lomode lagba lokun lobirin e ja lo si ile agbara loke lohun. Strange but true. Budo baba labe orun. Eh ni kaka kan bi ti awa ba sona. Eran ti daada wi pe nigba ti Eledumare gbe ise re de ti o gbe eto yi fuya pada si orisun re ibudo re nibi ta wa yi ni Lagos Television lati ile ise alalubarika ni ti ati wa fun opopolopo odun tele eyi ni MITV Muri International Television
ilé mi na ni be eh mo si le fi be le lai lai fa bada eh o alajose na ni gbogbo wa eh n to sele ngba na ni bi pe lati se afomo gbogbo to sele ngba na ngba ta ngbo orisi sa gbuye wuye ngboro mo fi awon mo se awon alaye kan sinu ewe atugba eh o yi ni magazine ta pe ni City People to jade ni ojo keji ko ojo keji osu keji 2015 ta wa ninu re yi iwe nlo wa sokofa nti ajo ka dajo wu lale yi se won ni oloro abeti didi se ri iwe yi gbogbo aimoye eyan loka legbe legbe lawon toka sugbon ti won si pe mi papa sugbon awon kan wa pe mi lati ilu ilaro won ni baba e mama ku suru o a mo pe eje paro e a mo ka eje seke ko de tu gura ke to bere si soro nu kini ohun gbogbo n te ko be na ni awon ka mo ni bo ti e rinu keledumore ki omo to gbogbo aso na na ni gbogbo ni te da o ba rin laye yi ko si bo ti fe je ni atiko atiko na dede si ni keyin orin adupo ibi teledumore tun gbe wa de to ngba won wa fi oro kun mo ni edakun awo ni ba mi soro yi o won ni awon ni tokotaya adebo wale bo la tin soro yi won ni lati ilu ilaro mo ni eseun o a wa pa fone nu won ni sugbon ko mo ya mi lenu o pe ni akoko lati ori radio nigeria ibadan gba ti eto yi nje iri aye lawon ti pa eto yi je papa ni gbogbo aro saturday mo ni he won ni keji wa ni wipe nje momo wipe bi awon mejeji se wa yi atoko ati yawo awon o riran bi ti wu ko mo mo ni kile wi won ni awon o ni oju mejeji lati fi riran ha e ti se wa nse e ti se wa kawe City People e se wa nwo eto baba labe orun ati egbo tori radio e ti se wa nwo ni igba ta wa ni MITV e tu se tele ni de Lagos Television won ni ko se ta won miss nbe ri itan iri aye to lagbara nlagba ni e ja lo si ile tokotaya adebo wale nilu ilaro patu budo baba labe orun Baba,
do baba labe orun to bi mo se yokule si ile awon tokotaya adebo wa lenu e wa je ka jo wo iforowero ta jo ni ke wa wo kayefi ti nbe ninu igbesi aye won e ma gbagbe atoko ati yawo won o ni oju mererin se ma pe meji meji nte ni kokan mererin ni won o ni bo ni won ti se pade bo ni won ti e ti soro ife sira won leti gan to ti se dohun bo ni won se gbe yawo bo ni won se ngbe bo ni won se nje bo ni won se mu eledumare mo to fi omo si arin won lopin lobin ha ini ajo nla ni e ja lo but true budo baba labe orun we know what to have done but the kind of iseta find arawa amiji ta find arawa okay. Just trying to make ends meet we see for a month now ni won ti so no ti so wo so we are just so many things that we maro semo to ma ya won to ma ya won eyan lenu pe bawo la se ni e le ri camera eh ma ya won lenu pe bawo la se mo se mo si ni yan le maro fun yin ke to lo maro lo ju yin ma gbo mi ni no ma ton si stuff so ko se problem but we know how to ebi te kon logan ni pe yes kini point of contact in gagaga abi bo le se pade okay sir the whole thing started we met in the institution okay the both of us went to the Federal College of Education special okay Oyo okay Oyo ni ona jubilee mo ma be dada so school yen la lo so school yen wa fun gbogbo awa akoda eyan bayi bi awon di atenitori ran awon kan wa nbe okay ti to n ton fi pe ni special yen fi wa nbe ni pe awon di wa nbe awon aro wa nbe iru wa ina a de wa nbe awon tin kokun si se na awon abarapa na okay won wa nbe okay so gbogbo wa be yen la jo n ka iwe papo okay gba be la jo ka lo papo se ati eyin ati madam ibe ati madam ti pade ara wa okay be la meje ti lodun wo ni yen that was as far back as 2004 yes okay en to touch te meju ni pe en ka meji ni akoko igba ti mo gba ipe latodo yin ten soro pe awon kan ti akosinu City People magazine o si wa emi kan n ba ile wa so fun mi wi pe iro yen ba ile je o je be be bo ro bo letter city paper yi ati ti television o re paper di cheri won ni e ma binu pe to se bi oni lo e pa mi e pa mi repete won ni omi o lowo o lese bo to n pa na be ni agbodo da gbogbo ogo ati ola pada ope sodo lohun iyi te bere yen lori oro radio and 30 cine be ni and 30 cine radio ba po lori radio ta lo television ko television na ba kan na and 30 cine a ma n gbo ni amo awon ti olohun fi yi waka àwọn tó lọ fi yíwa ká irú àwọn màmú onílé wa ń bẹ̀ yẹn wọ́n ti wá bí màmá ti bẹ̀rẹ̀ ọ̀tà wa àbúrò anágbómi fún wa ní ìsìn irú àwọn màmú onílé wa ń bẹ̀ yẹn tó lọ fi kẹ wa ń bí àwọn tá a gbalé lọ́wọ́ ń bí àwọn náà máa ń wá jókòó tí wà tá a bá ti tan jẹnirétọ̀ lálẹ́ sunday àjọ ń péjú wo ni àwọn wọn ti mọ páwa ò rí sí wọn máa ṣàlàyé èyí kéjeké fún wa pé tó ìhun tí bàbá gbé sórí afẹ́fẹ́ rè o gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti kọ́kọ́ fetí gbọ́ kí ni yẹn ọmọbìnrin yẹn ni wọ́n ń ṣò yìí o ọmọbìnrin yẹn ni wọ́n ń ṣe yìí o bó ṣe rí ni o wọ́n á kó àlàyé yẹn wọ́n á ṣe fún wa àwa pápọ̀ mọ ọpọlọ táwa ti fi pé èyí tẹ́ ẹ ti fi sọ níbẹ̀rẹ̀ òun làwa fi máa ń pè yóò wá dodidi òun làá fi ń pè lórí àgbo tàbí ń sọ èrò gbá wa nípa àwọn nǹkan tẹ bá mú wá lọ́sẹ̀ọ̀sẹ̀ ara pé ìjọba ò sanwó nísìn níṣẹ́ ló ń dùn wá bí pé ó ti tọ́sẹ̀ méjì nísìn láàrin kúra sí jẹnirétọ̀ táà ti rí kúra sí
generator. Kuru, emo, emo, receive call. Eh, o si wa nbe ti mo fi kuro eya. Eh, all right, ma. Eh, o diro le, no problem. Yeah, yes. Strange but true. Budo baba labe orun. Strange but true. Budo baba labe orun. Eh, ibere kan to fe bere ni pe bo wa tin ba ti pe yin. Be. Bi phone si wole ni isin. Be. Ti ko mo se ma salaye pe eni bayi ni npe o. Bo le se ma mo pe mi ni mo pe. E se. Eh. Olorun ko se dada fun wa. Amen. Il faut un temps là. Eh. On a l'homme qui s'occupe de la maille. On a l'homme. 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 Awa ta awa yi ni lewe ta won to ku wa e ri ke mo so salaye lekan ko ni lewe ta lo awon eyan wa ilewe alakobere wa nikan lo je tawati a o riran ni ta to je ta kikida wa ta riran awon ilewe kika wa secondary ati tertiary institution ta lo ilewe bi ta won to ku la lo ba won to ku ba wa nlo biro han pe kini kan ni typing machine. Ok. Il y a la Wando. La Wafiman, down, il y a un lecturer, il y a un peu de temps, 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 il y a un peu de so lo fi je pe ti oro phone yi na n to ba ti mu wa ta fi le be ni kon ti ko wa ta le type yen phone na ko ni di ogun lati operate lati te ni logun to to de lati te so boro yen se ri looto call yen le wole. Okay. Ka ma mo eni to pe ke ma ri oju e eh o ti ba pick e eh ohun la wa ma exclamation of voice. Voice discrimination. Other senses are working. Gbogbo awon oju ara, gbogbo awon to ku oju lo wa, oju lo ko be. Other senses are working. Gbogbo awon ara le wa to gba wa gbe na ni si, ko si to le soro laarin. So ti ma so pe hello, e ti mo pe, a ti mo pe eyin ni. Lara awon nkan ti awa barapa e dan si. Ti et na stolo fe na la fa lati se oni pe iru e to kowo de kaye fi be ni bi pe be te se kowo wa ni opo ati yawo ina kaye fi akoko nu e ti salaye bo ni awon mo yin ko oluwa se ti abati koko ti abati koko bimo bara ori iru awa eyan ku bibeli si fi nkan kan mule bibeli ni awon eyan mi se pe tori pe won ni mo po ni mo opolopo awon eyan ti won ti ri wa ni ko ta wa yi ero kan opolopo ni pe boya ta ba ti bimo boya ka mo wa se ba bawo na se ba ri ni sugbon olohun to ju eda lo mo fe fi ye yin pe awon mo na lo lewe bayi ni ka pe won lo lewe ni e ma ri oju won kedere bayi awon na wa okan wa lara to ba se joko igon papa on va là parce que tout là va bye so on va là attends awon wa mejeji tolorun ti fi ke wa okunrin kan obirin kan ati ri photo won ah eh ati ri photo so kedere bye loju won wa iloyun ati ibimo yin ko bo lo se nri daddy mm ori ofe olorun ni gba ti mo loyun first child ni mm olorun ti e so fi ran mi lorun to leyin normal sickness pe boya mo kokon mi yen and tele no se mo e ko te yo ba lo yin ba mi ori le fo yo ben oko be yen early stage then ba to fi pe 3 bye mi ni problem ojo ti mo ti e ma bi mo go ni for my le face me I face you ta n gbe awon ko ja temi tun ba won pariwo emi ti mo je on to ninu le mo wa lo disturb gbogbo won ta ara yin lo le o gba te ro nje je mo sha
Music is my subject. She read English language. Niyo, I read music. So music is my major discipline. Civic education ni she ti mo nko ni. Emi o le kante e class e le ka. Fun apere, ise ta nse lowo. We are discussing democracy in the class. Okay. Presently. Okay. And this is how we read. Democracy is the system of government in which started in Greece. Okay. It was a government in which every adult citizens usually met together and took decisions on issues that affected them. Democracy therefore means governments of the people, by the people, and for the people. It is also known as the direct democracy. So, ara eni mo ka fun yin. E ti ka ba nu nisin be. Abi e si re do du bari. Aje ka nlan. Ba shin ka iwe wa ni. Ba se kai we mo ka fun yin e ni awon omo ti nkan kan o se loju le nko be ni to awon mo wa na wa nbe bo ti won po to won mi ti won o da won po ni is an integrated school is an integrated school ariro wa be en ti o lo wa nbe awon moji na wa nbe sugbon awon ariro yin won po ju ori school to tobi ni okay school la je ba so pe ye wa college ba ti ti so pe ye wa college man gboda da school man go school e popular oju wa ni awon mo yin fi ma wo ni bayi ni awon to mo wo wa cha awon mo tabi baba e cha awon mo tabi daddy iye ni o you need to see them. Hey, you just need to see them. First for why enter le debi pe sa ojo kan no no de school lo ni because won ri wa spanish problem won ri wa omode o ti adam o ti adam o wa de school o wa mu pencil dani o fi sire won so pe won collect that we use pencil to shoot to chook my eyes so that my eyes to good like daddy have mommy ah now auntie ba tuta no ba fi ya pe shut up she go ro pe ko ta won je ati ma me wa yen o ro ko hun won be ni so ro ko hun won be so ba de ton ji sha ko won give him discipline. But you don't say that in public. I want to joke about something. We almost didn't do so because he's just going to six. We don't. We should have 5 points. Seem to shook our eyes. So I will feel cocoon. Wow, only kilo she you know. So.
they are going to ask them busy. I'm going to put that age. Benny. Questions will still come. Benny. If I ask you, because they will still ask more questions. More questions. How much is it? But once you post that, I'm going to get on my mother, Evoko, Daddy, Evoko, Motijeto, because I'm insisting to finish your food. Make sure you finish your food. One more for one. So they know the kind of parents. Yeah, man. Come on, strange but true. Budo Baba Labeoro. Come on, you pay. Baba ni kariso lale wi pe ibolo won gbe oro wa ra un gba ni aro la to si la oju mejeji le mi na se lati mi na le yi e o to ko je wi pe bi o ti se rowo bi o ja o se ta ni nlo to kariso si mo pe ero re o ti mo yi pada die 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 ni isin abe ko a to pada si odo tokotaya adebo wale won wa so fun aba won ti e se pade gan se mo wi pe eh be o ba soro fe si obin leti e yo sa kokon ni bi kan de ti kokon ri bo ni e se ri ra won bo lojo e kun le arabirin se mo ri gan papa gbogbo e la ri but true budo baba labe orun se ba se bi yin re rara sa lo sele mizus Mizus. That will be 3 years. 3 years. Then? Alagba Adebo Adenko. She wants to be in Nari. Lara, sir. Kilofa? Mizus. It started 9 months. 9 months. 9 months, Nitemi. It was as a result of the fact that, in fact, my mommy is a professional nurse. Okay. But she never knew. Emo ke tinisu ba ma jade kekere ba ilu ma jade si ara ni to ba ti jade o da but emo opolopo e ma kokko ma fa temperature ben so they felt it was just something that I only cater fun but before they knew what was happening o ti mu ojulo. How old were you then? I was 9 months. 9 months. I was 9 months. 9 months. Yes, I was 9 months, but she was 3 years. 3 years. But so opolopo wa, if you put about 100 blind people around, you will find out that about 90 of us ni missus e course. Tori esa isi awon mo so awon mo ta miss, we are guiding against gbogbo awon ko be yen, so gbogbo yen gbogbo awon ero o se ero nkan we don't ati je ko jina si wa ta ba ti ni pe won gbona bayi nkan kan o te ni se won lagbara olohun ami nkan ni se won lagbara olohun tori en soro npa osowo osu osowo osu ni si yi emi ro pe ru joba to ka ti ko dupe lowo ijoba na fun pe won fi aye gba iru awon bi titi yi ka dupe lowo ijoba pelu ogun ka dupe lowo ijoba apapo ṣugbọn se bi ko si eto kankan loto ti o fi da yin ya soto pe to bi a ba ti e ti sanwo awon eyan ti won le yan panda ka kiri fun ara won o ko je pe ru ti yin bayi pe ki eto kankan wa loto pe to ka ti kokko sanwo ti awon eyan na bi ko se to jo baba ko se to jo baba so across board na ni across board yes, because the little we are doing, even go go ta ro ba ta se ko ta ti se salary no ta ba ta it's our ta ba we have people who have built their house ta won to ti gba se si waju titi wa we just started about that many years ago, just 4-5 years ago now I say pe and iru awon loan yen na la le fi se gba won ko ta se furniture chair ta se si sitting room awon ko ta fi se na ni so se ni si to ti wa je pe gbo e ti wa ri emi ro pe iru awon omo ti iru eyan bi yin bayi bene emi ro pe ko je pe bi eko ofe wa fun ah e ko ro mo e ko sa e ko re ni ko e fun ara le be su ta gba ro olohun fun ara lo si unje ko fun ara lo do it every we do it ourselves. We have a girl that used to assist in the house about 12-13 years but ko gba le ko fa bo that's what she does tell me se bomo pati mo no yo se kon bo to do stage kan to warn me the doctors had to warn her that she should not faint only first born una fun pomo if not she does her things herself, we do her things herself. I'm for shokura wa and no shokura wa beat herself and no shokura wa olukoni wa loto amo emi a bere lati bi pe olohun tun mu se ninu ile wa to je pe atoko ati yawo wa ani ebun ati korin
awon mejeje n kore emi in particular mo so fun ile kan pe I read music in Ben, now I was majored on a voice to orisirisi ni won fun wa ngba yen mimi ti ni anfani ati se awosita lati ta but I am being invited to wedding ceremonies, birthday ceremonies once in a while to perform and sing because I have a band. You have a band? Yes, I have a band which I control. I have a band. So if band is lenny, I'll just pick up my phone and call members of my band. They are also visually impaired. They are also blind like I am. You see me, you pay on a table. Ti o ti e fini ku bi won ba le ma gbe awa na nita lati kori lati sere se mo pe bi jeji yen ba nwa awa na a ni ma ronu pe won ti san owo leni won I sanwo ni ola tori olodun ti fi ebun yen si sibe so anfani ati lo nikan ni oku mo be mo be to mu ki gbe aye ororun se ya tu je ki gbe aye ko rorun si ki le ro pe awon eyan tun le se ti o tun mu ki gbe aye o rorun si oda tene kan ba so nisin wi pe oke o awon mo yin o nbi ti won ka wede yi o ohun o gege bi enikan o pe on fe be ni ma gbe eru won lo nko se e pe ra e pe fe I appreciate it. Share my pay. Why you show more? Come on, you go to door in. Hey, to do how do you want to do? You know, kids come walk to door in. Baba, tabari do no. Hey, you tabari do no. O si mo ti share yon. Share ba yo to run o si na ni. Hey, hey. Mama, so papa mo yile kono. Hmm. Awo ibe wa kosi ni ayara. So ba je pe ijoba yen na kan ni je ro wa lori to. Strange but true. Budo baba labe orun. Strange but true. Budo baba labe orun. Now, iru ebun to Olorun fun yin be. Be lati korin be. Kara yo te wogba be. Ju bo se wa yin lo, bo se wa yin lo be. Awon mo yin ilewe won. Ki se pe won kan ku lodo yin o. Sugbon ki atura en to te wo gba tin go to fi run fi fawa funra wa fun ju bayi lo fun yin si so ki se pe boya bi wa mo wa ba yin pe ka wa so talagbe sugbon ki awon eyan mi na kan tun wa ni iru o ti yin bayi ka gbagbo wi pe awon kan sare be kan le ti ara ti yin na tun yin lo nlo lo be awa yin Ya ba kule. A ja ti ko e. Baba ko ale din to. This how are you? The boy is our first child. Okay. Ni se oluwa. Ma. Ni se oluwa ta loju ko yi. Je ro wa oju yi dada. E mo mo en te je. O mo ju yi. A jo ti ele ti ju. Ah. Erun ba. O mo ju yi. Go. Oh, les chefs m'ont pas fait. Si, Joe. How are you? Tu vois, Abani, can you see my face now? That's it. I thought you were. Budo baba labe orun to segun adisa igbe ki yo tan ninu ikarahun a tu pada si ori eto pelu atileyin Oledumore to ba di iwoye ojo mejo lo ko wo ta jo pa po se ni asale ti toni olotu alabele
ye wa nle balogun fe lopolopo ko ni baje fun eniko ka wa e se se lopolopo eh alagba aya afi ati ya afi adebo ade ta gba alalejo na eku alejo wa eku igbadun eto budo labe orun fun toni o digba